àwọn ni wọ́n ń dóye o. ọba Ṣekọ́lá bàbá Jùmọ̀ olóyè adérọ́bà Gúnṣàjà adérọ́bà gbogbo olúwa ń bẹ ọ. olóyè aláàyè bàbá Ṣàjẹ́rò wọn. Olúdọ̀rọ̀ àjìfò Olúdọ̀rọ̀ ẹ̀mú bẹ̀ o. This is the real of our times. Lè dá Amẹ́ríkà kẹ́ bá pàdé láéláé. Àwọn náà ń ṣe tiwọn kókó tó yìí. Àṣẹ. Eléyìí tí wọ́n ń dé yìí. Lè dé ìlú bòmí ìlúlẹ̀-èdè Nàìjíríà. Àwọn àtàwọn Benin nìkan lágbára jọra. Bàbá Ṣọgbá ẹ̀mú bẹ̀ wọ́n Ṣọgbá. Mo kí àwọn ìyá wa olórí láti ìlú Ìdànrè. Abodè. Tá a jọjọ kúrò láti ilé Ifẹ̀ wá ń jọ kan ṣoṣo. Abodè mú ẹ̀rọ. Ọba lórí jẹ́. Ọba lórí jẹ́. Olúdọ̀rọ̀ olóyè elérèwé ọ̀hún bẹ̀yìn o bàmójú mú. Bọ́dà bẹ̀rẹ̀ ká wa. Olótùkẹ́ ẹ̀rẹ̀ Ṣàjà ọmọ jẹ́gẹ́jẹ́gẹ́ ẹ̀rẹ̀. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ọ̀nà òjò ìgbọ́ròkò àwọn tí ẹ jẹ́